lórúkọ àwọn àwọn bàbá bàbá ọ̀sẹ̀ fún ní ìsàmùbẹ̀ bí lórúkọ àwọn ọmọdé ìwà gbọdọ̀ wà bí kọmọ ṣe wí nǹkanba ìdẹ́gbẹ́ eré lè rọ fi sí wọ́n ti fẹ́ ẹ̀rọ kéèsì ìgbà tó ń kọ́ ọ́pọ̀ ìrẹ́ kí wọ́n náà àwọn ìsọmọ́ bí akíndélé sọmọ́ bí abdulrahman ọmọkùn àgbàrá tó ń gbé àbáwá ní ìsọmọ́ bí ramanida pẹ̀lú sáà ta ọmọkùn àgbàrá Akindele bẹbi saraba bẹbi ramanida ramani epo akara ẹyin ọgá wa tẹmpẹ lórí stage kakọ ní káàdì ti kótó kan ayinde lóde adekunle ó yẹ wá lẹbi wàláyé. A ṣàṣe dànù nínú ẹgbẹ́ wa ẹgbẹ́ òní fún mi. Ìṣọ̀kan ni tiwa, ilé ara ọ̀sà ni àwàdé. Ìṣẹ́jú kọ̀ọ̀kan kò lè sí ìlú níbẹ̀ rárá. Ẹ̀kọ́ tó ń wò sóòkè àkàpẹ́là ẹ̀gbọ́dọ̀ wà bí ká má pè é. Torí ọlọ́run ìṣẹ́jú kọ̀ọ̀kan oníkálukú àgbà ní ìwọ lọ. Àti sáfàsáyà ó kọrin. Thank you, thank you. O ko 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 so pe la si bi aye a ko ni nta. La si bi aye o a ko ni nta o. Bo ni pa pe ni le lo lo. Suba fo fo de be. Se di so na de lo. A ma fi fi. A ma fi. Keep you on here. Iro koro koro payu bawo ko le roko. Bi je mi ye no payu bawo da o ko le roko ye. Ti ko ko le o payu bawo so lori ko le roko. Wa wa wa. To ba ka ro ni ko ayo ni ni ko. Iyan le mi bi ni bawo bawo awon to lori. O ni mo bi ju aba won awon to ni lu o le bi bi ju aba won awon to le de be ja yo ye mi dani ti baba igba to ku o ni je mu ga ri sun ko se ni tori e ni ba ya baba wa dani ti igba to ku o ni je mu ga ri sun ko se ni tori e ni ba ya baba wa igba to ti to ki je re si o ẹni bí ló ń lọ òní ní sinmi àti lọ àti ní ọgbẹ ọdẹ wàhálà ọrọ náà ni ó bọ sáré ọrọ ọlọmọ ẹbí ta ní tí tí ẹbí ẹ sọra fáwọn tí wọn ń gbà ní olórí wa ọlọgbà ìgbà tó ọjà ọjà sábà ìwọgbọ bí dọgà làwọn ọta ẹlá bí tara ọba ní ọjà ní lẹyìn ìṣòro àdébùdà nígbà ọsà ní bàbá. Iwọ tó forí ṣe sára àtàwọn tó jẹ ti wá lọ fi ń pè é ní bàbá. Èèyàn lè wà nílé ayé yìí kó má bàa ní ọ̀tá bàbá. Wá fún wọn ní sẹ́kọ̀tà tẹ wọ́n padà wà dàbí láti wá máa bẹ̀rẹ̀. Tí wọ́n bá wà lọ kọjá lè tó tún fẹ́ máa là tààtà láti máa lu ẹ̀mí iye láti fẹ́ padà bá. Dàbí sí ẹgbẹ́ mo máa láwọn olóògbé ojú dàda àbúrò tí wọ́n bá kọ́ ọkọ fẹ́ gbà. Ó sì kó epo agbára gan abábá fi fún ìlà akíndélé náà. Ìbà fún bọ́pọ̀ àgbàdo tó bẹ nílẹ̀ ìlú inú eléré. Ẹjẹ́ kọjú mi ń ṣe ilé ọ̀gbọ́n akíndélé. Ọmọ ajá yàrá ilé ẹni tájú òkè ni ọmọ abí ìyókò. Ọmọ ajá yàrá ilé ẹni tájú òkè ni ọmọ abí ìyókò. Iwọ ọlọ́wọ́ báwo wọ tẹ̀lé mi máa àyẹ́. Ó mọ bó ti ṣẹ̀ṣẹ̀ báwa ẹ̀rù ẹ̀ tó dá. Dàbí tì ọwọ́ ayé mi tẹ̀lé o. Ó ní ìjọ láàárín o. Ọmọ akíndélé ni ó ní ọgbọ̀n ẹ̀rọ ẹ̀dẹ́.
Okay.
wa wa lo the stage ko ma ju akapena lo won ma se ko se jo wa sun ba le ni ti o ti wi our new human chairman Ibadan Shafa apostles David and so tia obawa alaji system tan ba to bawa sakapena ti David di sakapena ona wa le dadi ti ati America return our boy ona wa oya thank you esio owo adu atani gbo wa akoni dadi tini omo yo akoni koni re hala re akoni koni re America won se doju in America won se doju in America o akoni dadi tini omo yo apada si Woman, she am I? Me, I'm a